abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa ko fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mi to po ni pa ti agbara loni ojo aje mo de lati gbadura fun awon eniyan re olorun o e boju wole ibi kibi ti olukuluku eniyan wa to n gbo program yi lowo loruko jesu e fi anu be won wo iwo to ba gbagbe won ni mo n ba soro lati orun wa lekun anu si fun o amen lekun anu si fun o amen o ya ma si amen si amen si amen si amen si amen si amen monday akoko re ninu odun 2021 mo fi monday oni ti se ojo aje mo fi silekun anu fun o for 2021 anu olorun o ma ba orin re ajo amen yo de dara fun o amen yo ri amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of christ golden church land of reality sebi oba bus stop gbare mu ide obi airport area ni Ibadan waka lo si seed of christ golden church olorun mustafa joko si be tun se ninu ajo atadua 50 days fasting and prayer Mustafa JP, Baba Sebi Oba lọdọdun yen. Ti 2021, gbogbo alase yori eyin ni Jesu. Gbe oye aja lo gbadura. Lati ojo Sunday, 10th January, the Sunday 28th February, Jesu yo ti kanale emi ase ti lori o. Agbara ase yori, power of success. Ni akori ri ajo agbe gbadura ti 2021 yi. O rere gbogbo to soro o se fun o. Afẹ ti pese. Iwa la ya agbara Olorun to fun ninu aye apostle SM Mustafa Baba Sebi Oba. Yonda agbara igbedi de. Iserere aseyori ataluyo fun wa na gbogbo jo Sunday ago mejo owuro ni si agbara ti ma bere agbara lati se bi o ba gbogbo jo Wednesday bere la ago mefo gbogbo e ninu ijo Seed of Christ Golden Church International lati ore meji Hope Junction tabi Airport Road e se fun olokada pe ti o ti se bi o ba le nlo laarin awe agbadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi o ba olorun wa ti o yi pada eyin ni olorun ani eyin ni mo gbadura ni oruko re gbogbo en to n gbo mi ni oruko Jesu ti Nazareti ba mi ya won lenu amen ta ba ri ala kan eyi ti satani gbe wa to fe dide bi diwo ninu aye won loruko Jesu oluwa segun e amen ko ni foruko nla re hallelujah oluwa wa amen mo gbagbe pe oni ni monday je ki ororo ko wa ni tosi re to ma fi anointi ara re gege bi apere gbagbo tori pe ose yi agbodo ri oju rere loruko Jesu o ma ri be amen ati wa ni abala alabayi eran se akoko to wa bi ti won lala won lawon lala ri pe awon wa ni ori pepe iyen on stage o bere si n ko orin bo se n ko orin o n dun awon yen de n gbe orin na won de n ba ko orin na o de ri pe o n wa ninu oyun oyun na ti e ti ga daada lekan na microphone kan da sele ko bon jade mo sugbon ni kai won para tuse sikiesi o de nko orin e lo gbo ituma laare orin ti on da ohun na ni wipe ebun kan wa lara re to loyun e sinu ebun yen ebun nla ni ti o ma wulo fun gbogbo eniyan sikiesi wa di en ti awon eyan yo ma wo bi awokose nitori ebun ti nbe ni ara re oyun ogo ni iwori ni microphone yen ni agbara olorun ti iwo lo ti o fi gbe ogo yen jade so o gboro mura dada bo se dake yen ni yen ni pe akoko irewesi ni iru e ma nsele wa ri pe won pada tuse to nsise bi o tile subu o pada dide oyun ogo re ni loruko Jesu wa bi loruko Jesu amen so lo sawari ebo ti nbe lara re ogbon kan tolorun fun o to ma wulo fun gbogbo eniyan ekeji ranse olohun la lapo wa ninu ile nla kan ile na tobi pupo be si ni awon eyan po nbe o de npase ninu ile na be ni awon eyan tetisi si olohun ri aye dudu kan ti asomole olohun pase fun eye na lati fo eye na de fo oni be gan ni eru ti ba gbogbo eniyan
pelu eye ti o fo na tori eye dudu ni oni sugbon eye na o papa fo jade ile nla ti iwo ri yi o na ni agbole ti ati bi o ti iwo wa olorun fo ni ase ati opa ase lati dari sugbon alagbara ko kan wa nbe ti iwo gboro gbadura daada le lori neto to ati fo ni ase sugbon gboro tesiwaju ninu adura loruko Jesu wa bori amen ona saka ni won la laye won ni awon lala pe awon lo soja awon de rai edi ye dudu wale lati ma sin sugbon wo won ni gba ti won gbedele iyawo yari pe awon o le sin eleyi o iyawo sagba lati sin edi ye na now owo olowo to ra edi ye na o je owo perete o to ne loruko Jesu nto fowo ra wole loruko yin ko ni ko ba o amen obirin niyan obirin kan wa ti wo ri lofe lofo to mu wale ma gba gbe edi ye dudu ni eyi ni ti ye gbogbo eniyan edi ye dudu ni o ma lagbara ju o lo yo de ko bara le ati ara eko tori na ki esara ko de gbadura fun itoni nitori na iyawo re o ni fe gba tori iyawo re yo ete si saaju re o ni lo adura yala o ti se lowo abo fe dawole jawo loruko Jesu o ni rogun akoba amen o gbadura gbogbo ti to ngbo mi ta ba ri igbese kan to ti gbe to lo fe ko ba o loruko Jesu oro ato sona amen bo maje moju ala toju ran to dide bi atako re e je Jesu o ya pare amen bo adura amen Jesu oluwa wa amen abi glory se bi oba ni si oni wa Olorun to pa ni ipa ati agbara ase ti o yi pada Olorun mo ran oro jade oro re ni gbogbo oju to wo mi ati eti to ngbo mi loni yi o lekun anu si fun o amen mo so bi aso tele mo ni ni oruko Jesu ti natarity lekun anu re o si loni amen mo ni lekun anu si fun o amen wa rowo Olorun amen wa ri yanu amen se ma pe o amen o si ma pe o amen odun ma Amen. Ben yori. Amen. O ni fi lala jeun. Amen. O ni fi lala si asiyori. Amen. Gbo adura. Amen. Yesu Oluwa wa. Amen. A ma lo sinu ewe mi mo je ki ororo e ko wa lowo e. Ase la ma jade sinu e. O de ma fi ororo yen anoint ara re. Itan re de ma yi pada. Lo se yi o lagbara Olorun loruko Jesu ti Nazareti. Wa ri anugba amen je ka lo si Psalm 90 a wo ese iketa de ne ogun Psalm 90 and verse 17 e ka ise jade klowi je ki e wo oluwa olorun wa ki o wa lara wa je ki e wo oluwa olorun wa ki o wa lara re yes ki wo ki o si fi idi ise owo wa mule lara wa ko gbadura loruko Jesu ise owo re olorun a fi idi re mule amen bibeli wi pe gba Olorun gbọ a o fi idi re mule gba awon woli re gbọ iwo yo si serere second chronicles chapter 20 verse 20 bi iwo ti gbagbo loni gaga bi woli ni emi so aso tele si aye re a ma fi idi ise re mule amen gbogbo awon ise to ti bend nla si ya ti aya re ja bo te bere lodun yi gbogbo awon ise ti alebu ti wonu e gbogbo awon ise to ti di gbese gbogbo awon okowo to ti fe subu gbogbo awon ise je pe o ti fi igboya gbe lo lone mo palase loruko Jesu Olorun ma fi di ise re mule loruko Jesu amen mi o mo bi to ti sise gbon ti fe da oduro o te ti po bi o ti sise awon lo te ti po oniruuru awon to gbogun ti o won wa nbe amo bi iwo ba gbagbo pe aran mi si o loruko Jesu ni one orun fi di ise re mule loruko Jesu amen orun ma establish e amen orun ma reestablish e amen orun ma reestablish e amen orun ma reestablish e amen a fi di re kale ribi aye nla amen olorun ko se be amen ko lo se be amen olorun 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 o dayo o se bi oba amen e ba mi wo iwe Isaiah chapter 58 and verse 11 kilowi Oluwa yo ma to ni igba gbogbo. Iwo ni bibeli n ba soro. Iwo ni emi Olorun ko si wi pe Olorun mi o ma fi gbogbo oju aye re yo ma to ni igba gbogbo. Yes. Yo si te ọkan re Olorun ni bi gbigbe. O ma te ọkan re Olorun ni bi gbigbe.
yóò sì mú egungun rẹ sanra. Ó máa mú kí egungun rẹ gbogbo àwọn ibi tó ti rù rí láti yà gbogbo àwọn ibi tó yẹ kí ìbùkún ti wọlé ti SARS àti COVID-19 tó ti gbà lára rẹ Ọlọ́run máa mú ọ sanra. Ìwọ́ ó sì dàbí ọgbà tí a bomi rin. Ó máa dàbí ọgbà tí a bomi rin irú rẹ. O ní bẹ̀rù ní ọdún ọ̀dá torí pé yóò dàbí igi tí àgbè sí etí ipa odò tó na gbòǹgbò rẹ̀ sí etí omi gbogbo tó bá ṣe ní ọ̀sẹ̀ yìí ní oṣù yìí ní ọdún yìí lórúkọ Jésù. Ìbùkún ló máa jẹ́ fún ọ. Ìbùkún ni fún iṣẹ́ rẹ. Ìbùkún ni fún ọmọ rẹ. Wàárí ìbùkún. Sọ̀rọ̀ nípa àánú Ọlọ́run tó kún fún àánú o máa fi àánú bẹ̀ ọ́ wò. Wàárà àánú gbà. Wàárà àánú gbà. Wàárà àánú gbà. Ọmọ rárá àánú gbà. Ayé rárá àánú gbà. Iṣẹ́ rárá àánú gbà. Lórúkọ mo ní wàárí àánú gbà. Ẹ bá wo Sam yẹn Sam 30 ẹ wà ká ẹsẹ̀ ìkarùn-ún Sam orí ọgbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún o gbọ́dọ̀ rí àánú gbà ọ̀sẹ̀ gbọ́dọ̀ pé ọ o gbọ́dọ̀ rẹ́ni ayọ̀ lórúkọ Jésù. Wàárí àánú gbà. Ẹ máa ń kàjáde kí ló wí. Nítorí pé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ̀ pẹ́. Ní ìṣẹ́jú kan ìbínú rẹ̀ pẹ́ o ti gbàgbé nù. Ní ojú rere rẹ̀ ni iye gbé wà. Ní ojú rere ni iye gbé wà. Bí ẹkún pẹ́ di ẹlẹ́kan. Bí ẹkún tí mi ò mọ bí wàhálà ti pọ̀ tó ní 2020 mi ò mọ nǹkan tó dojúkọ mi ò mọ bí iṣẹ́ rẹ ti rí mi mọ wàhálà tó rí bẹ́ẹ̀ sì ni mi mọ bí tó bàdé ṣùgbọ́n bí ẹkún bá pẹ́ di alẹ́ kan. Ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ayọ̀ ni ti 2020 máa jẹ́ ní orúkọ Jésù. Ó ti lo 2020 mi mọ bó ṣe lò àmọ́ èmi fi dá ọ lójú nínú Ọlọ́run tí mò ń sìn tí mò ń pè ní ọ̀sán àti ní òru ní 2021 yìí lórúkọ Jésù ayọ̀ ló máa rí. Iṣẹ́ rẹ ò ní bàjẹ́. Iṣẹ́ rẹ ò ní dàrú. Alágbèdá kò ní gbé ọdá. Ogun ò ní borí ẹ. O máa lékè. Mo ní wàá lékè. Mo ní wàá lékè. Mo ní wàá lékè. Mo ní wàá lékè. O kù kẹ́tí mo fẹ́ kó o kíyèsí Psalm 84 mo fẹ́ kó o kíyèsí dáadáa mo dẹ̀ nkankan bẹ́ẹ̀ tí mo fẹ́ kó o dìmú Psalm 84 ní verse 11 yẹn ẹ bá mi wò ó kí ló wí. Nítorí Olúwa Ọlọ́run. Nítorí Olúwa Ọlọ́run. Ní oòrùn àti àṣà. Ní oòrùn àti àṣà. Olúwa yóò fún ọ ní orí ọ̀fẹ́. Olúwa yóò fún ọ ní orí ọ̀fẹ́. Àti ògo. Àti ògo. Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn. Kò sí ohun rere tí yóò fà lọ́dọ̀ àwọn wo. Lọ́wọ́ àwọn tí ń rìn déédé. Ìyẹn ti pàtàkì ní ọdún yìí rìn déédé níbi iṣẹ́ rìn déédé nílé ìjọsìn rìn déédé níwájú Ọlọ́run rìn déédé Ọlọ́run ti promise wa pẹ̀lú àánú ó ti promise wa pẹ̀lú àṣeyọrí ó ti promise wa pẹ̀lú ìbùkún ṣùgbọ́n Matthew orí kẹfà ní ẹsẹ̀ 31-33 yẹn ọmọ ń bà mí lẹ́rù dáadáa tó torí náà gbogbo tó bá fẹ́ ṣe ní ọdún yìí gbé lé Ọlọ́run lọ́wọ́ dúró ti Ọlọ́run ó máa dúró ti ọ ó máa dá Ọlọ́run lórúkọ Jésù. Wàárí àánú gbà. Wàárí àánú gbà. Ẹ bá mi sáré kà. Nítorí náà ẹ má ṣe àníyàn wípé. Má ṣàníyàn pé. Kí ni a ó jẹ. Yes. Tàbí. Kí ni a ó mu. Tàbí. Aṣọ wo ni ó fi wọ̀ wá. Yes. Nítorí gbogbo nǹkan wọ̀nyí. Ní àwọn kẹfẹ̀rí wá kiri. Nítorí bàbá yín ti ń bẹ ní ọ̀run mọ̀ pé. Ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Gbọ́ mi dáadáa Ọlọ́run mọ̀ pé o nílò owó. Ó mọ̀ pé ó nílò connection ó mọ̀ pé ó nílò àwọn nǹkan wọ̀nyí má wá sí ọ̀dọ̀ sàtánì dúró ti Ọlọ́run kọ́ ọdẹ gbàgbọ́ bí a ti ń gbàdúrà já mọ́ gbàdúrà kọ́ ọdẹ fọkàn rẹ sí Ọlọ́run kọ́ ọdẹ mọ̀ pé ẹ̀rí tiẹ̀ ọ̀dájú bá Ọlọ́run rin ìrìn àjò ní 2021 ó ṣetán láti bá ọrìn ìrìn àjò ó kú gbọ́dọ̀ kan tí mo fẹ́ kó kà ń bẹ̀. ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run ná. Àti òdodo rẹ̀. Àti òdodo rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí. Gbogbo nǹkan wá kiri. Ni a ó fi kún fún yín. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró tí ìwọ bá pinnu láti rin ìrìn àjò tí ṣe 2021 lórúkọ Jésù
angeli re o ma to oruko jesu amen o ma gbe anu bibe amen anu lotun amen anu losi amen anu waju amen anu deyin amen anu lari amen lowo amen oju rere amen ni gbogbo ona olorun a fi fun o amen gbogbo to ba da wole a yo ri sirere amen sa nu fun o yo koko fun o oro owo re o ma gbagbara ase anu ma wo be lo wa de se bi oba yo adura amen yesu oluwa wa amen engineer ya gbo eri ka to wonu adura ki lo ja si ewi ewi mommy yo dara fun yin ami jesu eni eri te fe so be ni sir ije le so ruko mi fun wa ma oruko mi ni blikisu ayangbola lati olomi olomi academy ni alagbatu okay ki lo olorun se fun yin mo dupe lowo olorun pe mustafa se bi oba nitori pe mustafa fo ninu aye omo mi omo mi je okan ni ara won omo to le to buru gan to ja pe ko si tan ba sada nibi kan ko n wori lati kori bobe amo mo dupe lowo olorun pe mustafa pe o gbo adura mi lori re ori mo ma nfi gbogbo gba kegbe lori e fun olorun pe mustafa mo wa mu photo e lo fun daddy lojo kan awon aburo e wa nu photo e won wa ni pe kin lo da photo e ya wa so mo wa lo ya photo e fun mo wa won ni ki mu sori pepe kin ma gbadura fun odidi ojo kan but mo dupe fun iya lenu mi tori pe ko si nkankan to soro se niwaju olorun pe mustafa olorun se yanu nu aye mi debi pe omo mi yato lo di omo to le mo fun mi ni owo pe kin fi jeun be na ni egbon re na gbogbo won fun mi ni owo won egbe na ra so fun mi mo dupe lowo olorun pe mustafa tori ko gba gbogbo golunu aye mi tori baba won ti ku o ti nlo ko 10 years nowadays but mo dupe lowo olorun olorun se yanu oluwaṣe o mo wa gba ti mo wa wa church last baba lo fun mi ni owo ti mo fi wo ko lo sile nigba ti ko si nkan kan lowo mi rara ni last year to ngba ti mo kokko gbe irin denu ile wa won kokko fe ma fi mi se yeye amọ won ra won to n fi mi se yeye gan l'Olorun kokko se yanu fun ninu ile debi wi pe Cairo to tin gbi mọran lati lo Olorun to ja pe won ma n deport e pada adon wa pada the same ogun yi tun fe ja ni last year amọ Olorun pe Mustafa o gba kini photo kekere lomo mi mu lo sile nigba ta wa si church so ba mo yen se fi sori niyan o bere si ni fi pe se bi oba pe Olorun o si na to ti di fun wa Olorun si fun o gan tun ko ni se bi oba fun mi nigba to de Cairo ta pe di fis di oko o ti wa ni Cairo bayi di same ogun yen fe wa ni ojo Sunday lojo yen amọ o fi Sunday wo Cairo nigba to wa di ni idaji Monday to yen ti ja on sile tan won ese wa bere si ni deport awon eyan pada ohun o si lara won rara ta lo gbagbo to de gbo hun mi mo gbadua ki odun to pari ohun ti aye n bere fun eyi ti pe ni iyanu olorun se bi baba yonda ifo mi jesu ta lo gbo eri yi to gbagbo ase jade si o bo ba ti gbagbo ni kiki ko gbagbo ko ra mi se ase jade bo ba sami iyanu to ni le je tan ti iran re oni le na tan ase jade si o yemi wonu aye re mi jesu be lo ma ri mi jesu ko ni ji pada mi jesu eje jesu se didi re mi jesu jesu oluwa wa ami loruko jesu iwo le ri ko mami sare wa gbaye gbala re o mo gbadura fun gbogbo eda to lafani lati wo mi mo gbadura fun gbogbo eti to n gbo mi lowo lowo gbogbo oju to n wo mi loruko jesu oju to fi n wo mi ko ni fo amen eti to fi n gbo mi loruko jesu ko ni ya amen ibanuje o kere to bi loruko jesu ko ni kan ile re amen mo bere fun anu eti o fi la odun ija loruko jesu orun ko dalu o anu to tayo loruko jesu o ya lo ri gba bibeli so wipe oni ire ati anu yo ma to leyin ni ojo aye re gbogbo iwo si ma gbe le oluwa lele ti o ba gbagbo pelu mi ti o ba le sami anu to tayo loruko jesu o ya lo ri gba loruko jesu mama baba sami dada loruko jesu o ya lo ri gba o wa pariwo oluwa anu ni mo bere fun oju rere ni mo bere fun oluwa je ki mri gba ko su ito pari ese dadura oruko jesu oruko jesu oruko jesu emi mi mo oluwa
Mama baba ranti pe Anna anu lori gba laarin awon obirin iwo na pariwo Oluwa je ranu gba ni gbogbo ona mi lori ise mi aye aye je ranu gba soda dua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu emi mi mo Oluwa Jesu Olorun wa ti o yi pada eyin ni eyin na ni ko si nti e le se mo gbadura gbogbo en to ngbo mi ni oruko Jesu lekun anu re je ko si bayi amen gbo mi dada iwo ni mo n ba soro lekun anu re si amen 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 eyin ebi te parapo te ngbo mi loruko Jesu mo ni lekun anu yin si lone amen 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 wa de se bi oba amen Jesu oluwa wa amen lagbara olorun ose yi anu ne ati oju rere won gbadura won de so aso tele nipa e koda gbogbo branches wa tin ba touch ni ose ye ni gbogbo papata la o ma fi ororo anu si won ni ori tori pe o gboro ni aseyori o gboro serere o gboro ni eri tori pe se ta ran wa niyan en to de ran mi ni se o ti fi olokan bale o son to do mo mi ninu o ni odun yi o odun ariya ni mo so fun yin gbogbo eyin omo benrin te ti deal for marriage e lo ma mura sile e lo ma mu date loruko Jesu ti Nazareth ni odun yi wa re ni ayo loruko Jesu amen won ma celebrate e amen won omo benrin to n woju Oluwa fun bi Hana ni ojo won ni Olorun to lo Eli to sure fun Hana to lo da lohun loruko Jesu o ma lo ohun mi o ma da Olorun amen wa loju ayeye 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 amen wa ni ojo ayeye amen o ma dara fun o wa de ra anugba agbara Olorun ni ola a ma wa ni apata laago meje laaro si ago mewa leyin na ta ba kuro nbe to ba laago meji la a ma wa soka ta ba kuro soka ago meta a ma wa ni olun loyo fun akansi adura pelu isami ororo ti anu won te yin te wa lagbegbe yen e ma mura sile si ola loruko Jesu ti Nazareth e ma ri anugba amen bo le ma ri anugba amen ni wa ri anugba amen Wednesday ipade agbara lati se bi oba eyin ogbomoso e ma mura le fun ibewo ti January loruko Jesu bo gbadura iyanu ma sele laye re amen be si ne eyin te wa ni lesa ati agbegbe re e ma mura sile fun ibewo woli ni inu osu kini lagbara Olorun iko du e ma mura le a ma make announcement nigba ta ba gbo bi o ba se nlo ni oruko Jesu iyanu ma sele loruko Jesu amen woni iyanu ma sele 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 amen Olorun ran mi ni ise pataki si ilu Eko ni odun yi ade ma se bi Oluwa ti wi eyin teko e ma mura le ni oruko Jesu mo gbadura anu Olorun ati agbara re o ma be owo amen wa de sasiyori amen o dara fun o amen e be adura ati ibere kon number sile 070 4178 0219 bo le kan si 070 4178
0219. Send the message as well. 0808208888. Loruko Jesu wara nugba. Amen. Tolo ba fi si olokan lati da si ise ranse yi, lati support ise ranse yi, lati se onkohun, lati se da mewa tabi ore. Ko number sele 3032670285. Bole kan si 3032670285. Agbe Mustafa Solomon Moses jade ni First Bank. Loruko Jesu wara nugba. Amen. Eyin te se ojo ibi loni ati en te se ayeye igbeyawo yin, mo gbadura loruko Oluwa to daye ati orun anu ati ojurere o ma ba yin rin ajo. Amen. Ko te lepa lowo lowo o ma bo ti loruko Jesu. Amen. Nigba ti o fi di iwoye amodun ah loruko Jesu wa ti wa ninu ogo. Amen. Ati wa ninu ola. Amen. Wa ninu asiyori. Amen. Be ni yori. Amen. Wa de se bi oba. Amen. Mo ni wa se bi oba. Amen. Mo ni wa se bi oba. Amen. Mo ni wa se bi oba. Amen. Mo gbo je ki oro yen wa lowo e. Mo fe sure se oro yen. Leyin sure wa fowo kan wa fi si atari e fi anu eti ara e loruko Oluwa to daye ati orun wa ri ojurere. Amen. Ko se ma pe o. Amen. Se bi oba Olomi ye. To ba lo bi apere igbagbo mo pe eje Jesu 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 eje Jesu ko ma san ninu e. Amen. Yo si si agbara. Amen. Yo se tu sile. Amen. Yo se dande. Amen. Wa ri owo Olorun. Amen. Wa ri iyanu. Amen. Iyanu ma sele. Amen. Wa roju rere. Amen. Oni oruko ya si ninu o fun oni oju rere o fun oni anu ibi ti won ti ko ti won ran se pe o pada. Amen. Oni won ma ran se pe o pada. Amen. Won ma ran se pe o pada. Amen. Ile fe gbe contract e mura lose ora da Olorun. Amen. Loruko e ora da Olorun. Amen. Ora ma da Olorun. Amen. E te wa se se abot. Amen. E te fe travel loruko je ona la fo. Amen. Wa ro wo Olorun. Wa ri agbara re. Amen. Ora be owo. Amen. Ile ri ase. Amen. Wa se bi oba. Amen. O ni se bi eru. Amen. Ire ti aye o ma te olowo. Amen. Iwo le ri kan. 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 Amen. Olorun to pe anu o ma pe anu dodo re. Amen. Be ni yo ri. Ogun o ni ja o. Amen. Wa leke sa. Amen. Jesu Oluwa wa. Amen. Igbagbo ni ko fi wipe emi gangan le ri kan. Waka lo si si do Christ odi church Olorun Mustafa joko si be tun se be ninu ri ajo atadua 50 days fasting and prayer ta pala je fun apostle SMO Mustafa JP baba se bi oba lodo odun yen ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 9th January this Sunday 28th February le Jesu yo ti kanale emi ase ti lori o agbara se yori power of success ni akori ri ajo agbe atadua ti 2021 yi o rere gbogbo to so ro se fun a fe ti pese iwala ya agbara Olorun to fun ninu aye apostle SMO Mustafa baba se bi oba yo nda agbara igbedide ise rere ase yori ataluyo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni se agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago mefo gbogbo e ninu ijo State of Christ Church International lati ore meji Hope Junction tabi Airport Road ese fun orokada pe ti o ti se bi oba le nlo